flea mummy. Eba mi patewo. Eba mi patewo. Eba mi patewo. As I'm inviting my mommy to the high stage is a round of applause for her. My lovely mommy. Mama, mama. Olori awon olori. Ta fun to ye ko gba fun. Bo ba gba fun o pe o ya iwo na para gba fe ni to lo ngba fun ni. Won ni mommy bayo. Se mommy bayo ni won lo to. Se ya bayo ni won. Won tu loruko mi to nje. Lẹ́yìn Bislam kan. Iwọ to ba le daruko marun to joruko Bislam. O ya afun 5000. What light and less mobile less la ila ila wa ogure ma fun any 5000 to ba le daruko Bislam marun eja jo alaja iya mi 5000 lowo yin any ma la 5000 wa lowo mi ma doju tin Allahumma yeye yin Allahu doju tin ya bi doju tin o le 5000 Honorable. Iyabayo. Iyawonu. Iya. Wonu. Yashile. Abosede. Asake. Edu ese suru. Nigba te lo daruko awon omo soruko omo mo ni oda. Ani ayo Iyabayo. Se nigba te duro e ma ese suru bodai jire. Nigba ti won soruko won paruwo Iyabayo nuruko won. Pọ̀ máa bí báyọ̀ nù ayé. So ẹ ṣìgbàjẹ́ bàjẹ́. Nígbà tí wọ́n sọ wọ́n súná, wọn pè wọ́n ní Iyabayo tó rọ̀ mọ̀ pọ̀ máa bí báyọ̀ nù ayé. So ìgbà tọ́dá bàtọ̀ náà bí báyọ̀. Orúkọ tẹ́ ẹ dá méjì péré lẹ́gbàá ẹgbẹ́ ẹgbẹ́ àṣàkẹ́. Ta ló tún mú mi? Ìyẹn ti lọ kẹ́lómi máa bọ̀. Ọ̀nàrẹ́bù sí ìkó wọn fún ọ̀nàrẹ́bù sínú orúkọ wọn bá tọ̀ wà lókòókó. Ta ló tún mọ̀? Ẹ ṣẹ̀ṣẹ̀ jọ yẹn ni èmi mọ orúkọ mẹ́jọ nínú orúkọ Iyabayo. Wà láìta náà ìsúmọ́ bí lálẹ́ sí láìla ìláwọ́ ọmọ ànàbí mọ̀ ọmọ mo mọ orúkọ mẹ́jọ ṣé kí n sọ. Ẹgbẹ́ kọ́kọ́ kówó tèmi sá. Èmi tí mo fẹ́ dárúkọ owó ẹ fún mi lówó. Orúkọ kọ̀ọ̀kan 20,000 accepted kì í tó dá. Ok, orúkọ tá a sọ Iyabayo nígbà tí wọ́n wà ń kékeré. Aṣọ wọn ni bí ẹ pariwo. Orúkọ tá a kọ́kọ́ sọ wọn ni bí rẹ̀ ẹ pàtẹ́wọ́. Orúkọ kejì òun ni háì ẹ pàtẹ́wọ́. Ọmọ tá a sọ lọ́jọ́ tí wọ́n bí wọn bíbí rẹ̀. Ire mi rẹ̀ ẹ pàtẹ́wọ́. Ẹ tí rí kankan. Bọ́dí méjì ẹlẹ́ẹ̀kẹta ẹ́s kíni mo wí ẹ́s kíni túmọ̀ ẹ́s kíni túmọ̀ ẹ́s ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ìtúmọ̀ ẹ́s ẹ̀ẹ́túmọ̀ ẹ́sí mọ́ ẹ̀ẹ́mọ̀túmọ̀ ẹ́sí ẹ̀ẹ́mọ̀túmọ̀ ṣé kí n fún yín ní ẹ́sí ókè ṣé kí n sọ ẹ̀bì kí n panu mọ́. Lamidi Bogba happy motion Lamidi.